dédé àsìkò yìí mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò káyé gbọ́. A dúpẹ́ pé ọba òkè tún fún èmi àti yín láǹfààní láti pàdé lórí ètò lónìí àlejò mi tí àjọ tàtà pínsẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Àwọn náà ni wọ́n sì tún wà níkàlẹ̀ tí a ó tún tẹ̀síwájú lórí ètò lọ́sẹ̀ yìí. Àlejò mi tí mò ń sọ ni Sẹ́nétọ̀ Ìyábọ̀dé Anisolówó tí wọ́n ti fìgbà kan rí jẹ́ akọ̀wé níjọba àbílẹ̀ nípínlẹ̀ Ògùn. Wọ́n jẹ́ kọmíṣọ́nà rí nípínlẹ̀ Ògùn kí wọ́n tó tún di mínísítà fún ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà. Ibi tá a fi àdàgbé ètò rọ̀ sí lọ́sẹ̀ tó kọjá nù ibẹ̀ náà lásì tún ti rí i lórí ìkọ́. Àlejò mi ẹ káàbọ̀ sórí ètò káyé gbọ́ lẹ́ẹ̀kan sí. Nígbà tá a ó fi lọ lọ́sẹ̀ tó kọjá mẹ́nuba pé Ọlọ́run ni bẹ́ ẹ ṣe di mínísítà. Bẹ́ẹ̀ni. Ẹ̀nà ń bẹ̀ fún wa ká gbọ́. Sori ìgbà tí mo wà ní Civil Service Commission yẹn, òṣèlú wà lára dáadáa ńgbà yẹn. Ìgbà yẹn ni à ń ṣe ọ̀rọ̀ Abiola Fẹ́dì, President Ààrẹ Nàìjíríà. Gbogbo taratara la fi ṣeṣẹ́ yẹn. Mo wà ní Civil Service Commission. Ìgbà tí a dẹ̀ ṣiṣẹ́ tí wọ́n mú ìbò yẹn tán bà á jẹ́, tó náà bà á jẹ́ ni. Wọ́n ba ìbò yẹn jẹ́. Gbogbo ara wa ló le ka má sọ ìdàkejì ẹ̀ nígbà yẹn. Ìgbà tó dẹ̀ yá àwọn tó ṣe gómìnà ńgbà yẹn wọ́n sá sọ́hún. Àwọn ológun tún gbàjọba. Ìgbà táwọn ológun gbàjọba yẹn mo yìí ń ṣiṣẹ́ as a commissioner in the Civil Service Commission. So a dẹ̀ ń sọ bàbá olóògbé Abiola Kọ́lọ́run kó bá wa fi ọ̀run kẹ́ wọn tó fi di pé wọ́n wá sọ pé àwọn fẹ́ gba ẹ̀tọ́ wọn padà kó tó di pé wàhálà tó dé sílùú yẹn ó pọ̀. So àwa kan ni àwọn ológun yẹn náà rí mo fi di commissioner fún agric. Torí ìgbà yẹn náà ṣe mọ̀ pé wọ́n promise pé wọ́n sọ pé wọ́n máa gbé ìjọba padà. Wọ́n máa gbé ìjọba padà. So ó jẹ́ kí àwa díẹ̀ sọ pé tó pè ká dáhùn jẹun la ṣe lọ. Mo ṣe di commissioner for agriculture ńgbà yẹn. Ìgbà tó tún yá náà tún dissolve náà tún ìjọba wọn yẹn ká. Tó tún di pé àwọn wo ni wọ́n lè lò láti fi ṣe minister. Mo ṣe bọ́lọ̀hún ṣe ńgbà yẹn tí mo fi di minister nìyẹn. Torí èmi Ọlọ́run máa ń fún mi ní ìṣìpayà púpọ̀. Ó máa ń fún mi ní ìṣìpayà. Ó máa ń fi nǹkan hàn mí kó tó ṣẹlẹ̀. Tí má dẹ̀ ti fi àdúrà gbé Ọlọ́run máa ń jẹ́ kó bọ́ sí. Ìgbà tí ọ̀rọ̀ secretary yẹn náà ṣùgbọ́n kí n tó di secretary wọn fẹ́ kí n di secretary nítorí pọ́n mọ̀ pé mi ò ní ṣe nǹkan tí ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run ti fi hàn mí pé mi máa ṣe. Tí mo dẹ̀ gbàdúrà sí ẹni tọ́nà máa ṣe ìkú lè ṣe ló kọ̀wé ló lọ sọ pé òun ò ṣe mọ́ kó tó di pé mi lè ṣe secretary yẹn. Tọ́lọ́ ti mọ̀ pé wọ́n ti mẹni tí ò ní báwọn ṣe àǹbù pàkàrúrú àti gbogbo ẹ̀ wọ́n ti mọ̀. Kò ń ṣe nǹkan téèyàn ṣe ń polongo wọ́n ti mọ̀ ẹ́ pé tọ́ bá sọ̀rọ̀ méjì sílẹ̀ yìí tó fá fẹ́ mú bẹ̀ ló fẹ́ mú o dẹ̀ máa dúró sí ìdí ẹ̀. Ọlọ́run ṣiṣẹ́ nìyẹn tí mo fi di minister. Àdúpẹ́ ìgbà tẹ́ wá di minister àsìkò ológun Sunny Abacha. Bẹ́ẹ̀ni. Bó ló ṣe rọrùn sí láti ṣiṣẹ́ lábẹ́ ìjọba Sunny Abacha? Díà ló kó àwa lọ síbẹ̀. Èmi ò mọ Abacha ṣùgbọ́n South West Gúúsù lèmi bá lọ síbẹ̀. Ìyẹn ò dẹ̀ ṣe báwọn ológun yẹn ṣe bóyá àwa náà ni. Wọ́n má ti sọ pé nǹkan báyìí làwọn fẹ́ ṣe. Wọ́n á dẹ̀ fowó tán fẹ́ fi ṣe é sílẹ̀. Wọ́n á dẹ̀ dúró tì í. Tẹ bá ti ṣe nǹkan tó ọ̀fẹ́. Mo gbà yín yọ bí tológun ṣe rí. Bẹ́ẹ̀ bí tológun ṣe rí ni. Tọ́ bá ti sọ pé nǹkan báyìí làwọn fẹ́ ṣe nǹkan báyìí làwọn ṣe. Pé èèyàn ń rí owó kó mì bíi
bi ton ta se nri ko le sele ni gbo ologun looto e won fura won le ku nkan won je ni keni to lo ba won sise afi ton ba fun afi ton ba fun ko da bi sin tu je mo pe tiwa ntiwa to ni ko da mo fe bere pe ni won ba bo ti wu ko ri e ni fara kinra die pelu ologbe ogagun so ni abaja lati sise lasiko gege bi minister be ni e si ti wa laarin ilu na e mo oju tawon eyan fi n wo ologbe so ni abaja ti won ba si daruko re loni pe ologbe so ni abaja awon ara ilu si mo wo bi pe inu ijoba ologun gan ijoba ologun tun ni oni pele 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 be ni awon n so awon fi n wo be lo se ri abi Be o temi yato e sawo ehn tori sori emi je alaki konju kan emi de je en to nse konko nko tin ba ni se bo gbe bon siwaju mi ni se o bo ba gbe ibon siwaju in fa mo fe so fun e pe to ba be ni kin se nkan kan ma bi e ni awon ibere orisirisi kin to gba o o de mo o de mo gbogbo palapala omo a omo so mo mi gbele hausa mo de gba hausa ya gbele hausa ni mo ti ko bere si sise oluko ngba ti mo jade ni school ro ko mi doctor ni onisegun awon eran ni vet surgeon so ki o ya yen ni se wa ngba dada ni ngba ti awon jade school so mo sise maduguri mo sise ni jos mo sise ni kaduna eyin na ran ni lowo lati le o na mi lo mi o da si oselu won rara ise to gbe fun mi mo nse gege bi minister eh be ni nkan to ba ni kin ri ni mu ri nkan to ba ni ologun lo nse mi o ni gba be lo isise mi awon eyan mi de gbadun mi eja lo si agbon iriri yin gege bi asofin agba ki lo de teji a lo ko so pe se mo pe iyen na o tun se mo gbugbu nkan teyan ro pe eyan fe tun se teyan pe teyan ba teyan won ni pe eyan ba dele oko meji ko le mo yi to da ko ni mo yi to san ẹwọn tó bá sọ pé politics afẹ́ṣèlú tí eléyìí ò bá jáde láti tẹ̀lé wà tún ní bóyá kò tún tẹ̀lé eléyìí lọ òun ló fà á ńgbà ta ṣe tí mo díje láti ṣe gómìnà tí kò dẹ̀bọ́ sí wọn ní app àti app lèmi jẹ́ all people's party lèmi because I tend to be on the left wọn nígbà yẹn APP àti AD wọn náà ń ṣe àjọṣepọ̀ kan òun ló ba ìbò mi jẹ́ ní Ogun State AD APP Alliance tọ́nà ọjọ́ ṣe ṣùgbọ́n tí yẹn dẹ̀ ṣẹlẹ̀ tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ di president gbogbo èèyàn dẹ̀ ń wò pé àwa náà la wà lókè sí ẹ jẹ́ ká yí síbi tí wọ́n yí sí èmi dẹ̀ fàdúrà sí ọlọ́run dẹ̀ sọ fún mi pé kí n lọ sí senate tó mú dẹ ṣe kí ni ìrírí yín ṣe rí láti díje láàrin àwọn ṣòrí nígbà yẹn owó ò tí jẹ́ nǹkan kan tí a kàn ń fi síwájú lágbo òṣèlú nígbà yẹn bó ṣe rí irú èèyàn tó jẹ́ ìwà dáadáa tó ní bó ṣe ran àwọn èèyàn lọ́wọ́ sí òun ló ń gbólógbé anáwó náà o kòtòwó tó máa ná yẹn bóyá fẹ́ àwọn mọ́tò tẹ kó lọ ẹ máa rẹ epo sí ó le ṣùgbọ́n mo fún àwọn ọkùnrin yẹn. Àwọn ọkùnrin wo lẹjọ díje ńgbà náà. Èmi chief Ọ̀ṣọ́bà Ṣẹ́gun Ọ̀ṣọ́bà àwọn díje ní AD èmi díje ní APP then ààrẹ Jubril Martin Square ló díje fún PDP. Nígbà yẹn mo wá díje láti lọ sí National Assembly ilé asòfin àgbà ìdíje yẹn ó rọ̀ mí lọ́rùn púpọ̀ ó rọ̀ mí torí iṣẹ́ tí mo ti ṣe sílẹ̀ nígbà tí mo ń ṣe mínísítà
awon se mo pe ki se oro oloselu ni sugbon tere mi ti wa nu oselu ki gba yen to de kin to lo se minister yen mo lo ipo minister yen lati se nkan fa awon eyan gan ni agbegbe mi to to je pe nigba ti mo wa jade pe mo fe se mo fe lo si toju toju yen ah ibo mi ma wa ni mama nkan te nkan te gbe wa ni ke gbe le ka awon je ta lo se le fa awon igba te se commissioner ta lo se le igba te se minister ta lo se ina okeola ta lo se omi sibi ta lo se owo na mi lowo emi o te mo pe won millions millions ton na fi lo si ton fi lo si senate ni si o aso mi mo le kaye ti mo na senator sehu san ni menuba pe owo ti awon gba bo se je pe lati ojo pipe lawon oniroyin ti mo bere ilu la sofin kan gba ilu ni o mu rele ti o dabi igba to je pe nti enikan kan o gbodo mo ni eh eh se ti ri awo ni sehu san ni si la lenu jo meta pe awon gba bi milionu meta la bo aha awon yato sowo osu ti yun lo bi egberun 750,000 lowo to je pe won ni receipt osu ti won gba ton gba ton ni o je otalele degberin egberun naira ehe o din mewa 750,000 sugbon owo to je boya owo lati gba le ba a ka fe owo we owo arin ajo owo arin ajo million meta labo se bele yin na se ngba ngba ni awo ori yen gba awo ori yen gba mi gbodo to e awo ori yen gba o igbo lo wa di pe o di bayi ah pata wa kuro so mo pe baba Obasanjo ni president ngba ta wa wa nbe baba yen lo monetize gbogbo nkan baba yen lo je ko je pe ka wa sha ma ri nkankan lona wo ah ni pe nisin ton ba ti constituency allowance ton ba fun yin that mean te ba ton ba ni constituency allowance nisin 200 million e le mo bo se na nigba ti wa ibi ta ma fi nkan yen si nikan le ma mo pe awon ise bayi awon ise bayi gba consistency mi mo fo mi nbi mo fe ona kon grade ona nbi bridge kon o ye kon wa nbi bayi tori pe kini omi meta to ba de ti digbo ojo omi meta papo nbi kan to ba digba ojo gbogbo o ma fa wahala ni be ni o awon eyan ni le lo awon mo papo ni le lo school mo fe nkan kan bayi bi ni kan lo mo o e fi yan sowo si eka lase ni beni ko se powo ndo wo ni awon legislator ki n se anything like that se ni isin sa won won ko wo se bo la n gbo isin o da eni eyin o ri be n gba na awon o ri be bi elo ni owo osu ati owo na ti gba owo osu ti wa n gba bi 275 ko wo egberun lona odun no be 275 boya on principal officer ale gba bi 300 ngba yin 275 ni owo osu o but awon owo kan ton fun wa ko kan do 30 million ti yen so lososu ni gba mi o le je 5 million fun quarter o le je o le je 5 million o le je to poju ta wa gba boya 10 nibi ki je sososu won fun wa lowo lososu ka to tesi waju lori eto kayegbo eje adatomina aledo mi si tun wa nkale e o tun gbadun won si waju si kabo pada sori eto kayegbo alejo mi ti ati jo nsoro bo awon na ni senator Iyabode Anisulowo iriri kan to so yin di ilu moka to tun je ki awon eyan gbo nipa oruko yin ni igba te wa nle asofin okay o wa loju ewe iroyin kaakiri pe
nkan kan sele laarin eyin ati senator Isa Muhammad je omo gbimo kan na pelu mi o je vice aha je gba keji mi ki lo sele ngba na sori e bi ai ri lo agbara na ni ko nwa si meeting ko ni wa sise se ton ba de kowo de en ti o wa sise ma koko da si meji ma ko lo fun fun office emi o le se o robo tun ko ni ton yen tobi to emi o le se ko to faja wa niyan o sa wa fe lo ri vice president nigba yen fun kokon toro un lo boju to biko national boundary to wa ni abe awa emi ni chairman state and local government administration ta ba ti ni a fe lo ra awon eyan patak pataki ese won ma pe ni no ma dagbada tori be to se mo ko opportunity ta ba lo ra awon yen boya nkan kan tun se leyin so pe se o eh so won ma dide why so joye a de ti so fun won won de di gbogbo won ti dide mo ti lo ya moto ton ma gbe gbogbo wa tori a le pe moto ni kankan wo aso ba de se o ti ni mi sinu tele so ba se e wa e ba wa lo ya ti mu se bayi lo ti fi o ko fowo se bayi glasses ni o wa jabo bo se jabo won ti gbero lati ba mi ja lati tu mi si ho ni waju national assembly toro ti soju si secretary e to ye ko ma ki ma kowo lo fun ti mi ko lo fun ti segbe sugbon olorun gba isakoso njo yin ki lo sele bu le olorun se gba koso olorun gba isakoso se be mi ni mo ti ri eyan so pe senator Isa Muhammad gba yin loju ehe so lo to lo gba yin loju well oh, at least glasses mi jabo to worry o ba si kan yin glasses o le jabo so iyen be then leyin igba yen lo se je pe emi ti ri pe kini yen ma sele mo so fun e pe nkan to fa fe sele mo ti ri mo de ti gba adura mo lo bi beyin se nto yin se emi o ya da pada fun so mo emi na lawon eyan leyin te pe ta ba da pada fun ta bere ja awon temi na mo hun na awon ti awon temi na koko ma mu lo si ile ejo awon temi na koko ma mu lo si ile ejo nitori pe wan obirin yen pe eyan lile ni so ti get nkan ti mo san eh bo se ri awon ni ile asofin wa fi mu o je laye ko te se to tun de se ru e mo ko se to le se ru e mo won fi ya je o da adupe wa godo lo lori eto yi lai menu ba iriri yin lodun 2016 lo wa awon aji ni gbe kini iriri yin nigba na se ri sori olorun na ni so mo pe mi ni eni akoko to wa ni rupo ti mo wa tan ji gbe ti won ri kobo gba se won ri kobo gba ni bi gbogbo eyan se ma so pe won gbowo asanwo no won re le igba bo le se se olorun mi wa sha ma so ma so po olorun tori malu ti o ba niru olorun lo ma n ba le sinsin tori pe awon ton awon odaji fe kin pada awon kan ninu agbo oselu o fe n pada be ni ki lo sele gan nkan to sele na ni pe àwọn yẹn ẹn tó fẹ́ lọ gbé ọ̀tọ̀ ọ̀tọ̀ ni tẹ bá ń ka gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ ọ̀gá wọn pátápátá tí ò bá ń ká o lè dàbí ká gbọ́ lẹ́nu ṣé bí mo lọ sóko mi ni oko lèmi ń ṣe mo lọ sóko mi ni ìgbà tí mo ṣe ọjọ́òbí 65 mo fi pé yẹn ná àwọn èrò tán wá yẹn ló fà á pé obìnrin yìí náà láti jẹ́yàn kan tí olókìkí tó lágbára gbogbo àwọn tòyàn tó wà ó dẹ̀ ti lọ sí sínéètì ìfẹ́ àwọn ọtí ẹ mọ̀ pé mi ò sí sínéètì lásìkò tó ń gbé mi ẹ̀wọ̀n mo ti kúrò sínéètì ọdún kẹsàn-án mo ti ṣe mínísítà nígbà yẹn àbí ó ti ń lọ pé bíi more than 19 years wọn ò mọ̀ wọ́n gbà ń pè yàn ní sínétọ̀ wọ́n dẹ̀ wá
ti nkan ki nkan te fun mi ti ekan owo ekan ba wa ninu e nikan nikan ri nkan gba and that was it in fact la rojo ton release mi ton ju mi le yen won ba ri 850 kan gba tori cartel ni won awon kan ton mo nipa jijigbe ton ti gbo yen awon na phone lati gbowo 850 no ba fun bolo sa se bo se yo mi niyan o ko mi yo o ko mi yo si idunu gbogbo awon ton feran mi ati si ibanu je gbogbo awon ti won ro pe o ti pari to won mo pe bi at pe mo man mo jala kikanju mo de gentle on gba igba kugba pe ma ti ba mo faju bo se ye lo wa de ti palu we son adupe ope ni lakutan ngba ta nka di eto kaye bo fun ti ose yi kini kankan te o fe ki iran to nbo ma ran ti ni fa ma fe kon ran ti mi bi enikan ti o to ni igbekele lo ninu olorun pupo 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 pe eni to ba de gboko le olorun ko kin jogun ofo ko de njogun iya nu gbogbo wahala ti damu patapata ti mo ni laye mi olorun gbe mi leke sa ko de si nkan to wa n di eju pe fifi okan si ati se ododo eh olorun ki yan de fi okan si ku de se ododo ko je pe to ba ni nkan yi ni le kan ba be to ba de ma yato ko lo so fun won pe nkan ta so lana yen o o yato o ke yan ni otito mo ro pe ibi ti a o fi adagba eto kaye gbo fun ti ose yi ro si ni se lo dabi ka mo bi to ohun lo eh mo mo pe a ti ri ohun kan abi meji di mo papa julo pe nini gbekele ninu olorun ka si mo ku akoyawo ka soro ka ba be senator iyabode anisulowo e se ta pe yin te je wa lori eto kaye bo a o ma re yin ba ojo yin youtube odale eye yan wa titi ojo mejo ti a o tun lanfani lati pade lori eto kaye bo adenike olosude loruko temi ka fere pade down with the dream.